la file ni won lo mama tamanzara alfada ila fil wara ati waye de bi pe awa fa nja lori nti o to nkan a ma wa ja lori baba ladugo baba bus stop basi ni olohun ni o fun o lowo ko baba mama tamanzara alfada ila fil wara nti o to nkan kan won tun ma ti mara won lowo allah omo de to won o mo gba ti won pile lu awon ti won telu do gan won opon ni baba iwo to wa ba won yan lu o nja si baba mama tamanzara alfada ila fil wara ajo ko ko baba gbogbo yin o pete lagbaja baba ni kini ni allah jota won molana ashiku adam abdullah lihori wa ima allah ta'ala nika ti won di agege inu gbo ni masha allah lai fi pe won ni baba lagege awon eni re o ki nwa oruko won ma sise re lo oruko wa ba won lori e mama ta mama ta manzara alfada ila fil wara oda dugo ko ti bi ose kan tin ja si baba ladugo mama ta manzara alfada ila fil wara awon ko da ise wo lori se ladugo yi ko ri ise kan to ka si allah erakun ki mo la na sheka ibrahim yes yes o ma ja so bala dugo e yi gbọlọ ti tan na mo le yan koja dugo kan mama tamanzara alfada ila fil wara la ilaha illallah awon edi tana o mo sise bi pe e dakun baba e ri eleyi wo ni won ni ori wo n temi wo ni ise temi se mama tamanzara alfada ila fil wara awon la wala na wa ri pe latana to fi doni ibi ta won baba won ba se ri na ni se won duro si allah latara imo ja lori nkan ti o to nkan imo ja lori alqab imo ja lori ipo imo ja lori asalto awa la fe control gugu atugo allah be si ni awon tana won le olohun olohun lo wa ku gugu lale won lowo allah ehe bali ali aja umu ansani anta tasaro ko si se ta yo mo fi ran ti re ni o bali aja umu ansani anta tasaro aja fun uko to ba ni na nkale ti won fi npa won eyan ma pa won eyan lo ti won ba fun won lowo ko laye o mo re oni lowo ko won bali aja umu ansani anta tasaro pelu mi lowo ko ba gbe e jaja mo gbe ni gbogbo nkan nitori nti nbe lowo re allah fazikiru mayitan wala rubama o sise uko ni atodo olorun uko ti ma wa allah olorun ni kokko soyo loko awon malaika no wa pe olorun wa ni eyin malaika e lo fi sori awon eniyan ki ugo mo pe loko fazikiru mayitan wala rubama o sise to fi seku nigba to ba lo tan aye o mo wa ran ti e bi ipo nbe laye ni allah wala rubama melo melo ما الذي ما زال يسمع ويرى ibonni kaluku ba moju to se ni oni ran oruko oni ran opo ipo tolodo olohun oruko tolodo olohun allah yo mo wa wa ba oni kaluku yo mo wa ba oni kaluku te ba wa di adupo kan bayi ko wa ni fe si afa kan atafa kan ti won oni mo taju ja kora won allah besi ni afa kan ko ti ra kan won pe afa na ni salmanul auda salmanul auda o pe ti ra na ni kayfa naqtalif bawo la ti mo ya para wa looto olohun fun wa la kai toju awon lo la kai asi mo gbe la kai ni tabaka wa nabi ali go iba kan na sallallahu alaihi wasallam ba tin ku alquran yi agboye wa ju awon lo oni ti la kai ni ba wa tako la kai re ti la kai je na ba tabu temi bawo la se le bara wa bi allah annabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo awon sahabi e pata ku si kan nu won to si na amo bi ogun o ti silo to ti won be lori oto to owo won gba mi o tun ni bara won allah min al-mu'minina rijalun sadaku ma adu allah alayhi iwo o bara won wa yan dara won pe se bi ntemi wa ni olohun se mi ti wa na wa na ni olohun o da jajo mo lo lori oju ona wa ka si lo pade olohun allah wo gba leni ti olohun kemi na gba leni ti mi a jo pada pade olohun na ni ise to ye ko ni kaluku moju to ni mo be je afa de bi pe e mo wa condemn wa ya mo so ra wa kale awon aja ti won wo arin wa awa la silekun ile fun won ma sha allah ali hai ba tin be lara wa fa mo tin jabo ima tin jabo eni ti o le gba fere mu ti o mo soro sa awon afa ona de ni tin gbe fi won gbe phone si waju waju ile re bayi
won se salu ala nabi il karim isi oro mi fun afa lagbaja afa to tobi lo mo le mi wa o ti ro ra sobu 200 sobu wa bi sobu o yawo allah o tun le yawo lo de mti e ma sha allah iwa bere si ni sowo afa lagbaja be si ni e mo n to ji omo ri owo na so ni kini al hasad tin be laarin awa fa ni allah ijo ti won ba sowo safa kan iwo wa fi to ipo o fe ran afa yen inu re won wa bi pe yes o mo comment won ko fun o wa share o mo ipe ti won ba sowo safa na ton ko so ki won na allah jo to ba tin sowo safa kan bayi o gbono mo kawo laara bi pe no afa le sowo si emi na afa le mi na ma sha allah ali ketani awa ko to ma sapa mo sabe ijo kan wi pe eja sapa mo sabe won ka jo mo sowo si won ti won na si mo pe nti won so yo ri be e ya ba ri pe yan so sa we ni olohun to ba le da won lake o si ku nbe o si yan da re mo fi to yi pe ibasepo wa ti yan kan o dan ka won yan mo wa so kale ki won na mo wa ba won so kale mo fi to yi pe o gba te yan kan ka won yan ma yeye re ki won na ma yeye ntun ko ba wa fa lo lo je ki won ri arin wa wo koda awon owo dajo mi Abdullah ibn Abbas ni ko ri be awon omo leyin Abdullah ibn Abbas o wa te soro si umawo ni e dake ni bi eleyi ni o ti ri be apapo leyin annabi sallallahu alaihi wasallam ada ko ba yin ba annabi sallallahu alaihi wasallam bi owo yi le mi ati o ti so nkan na ama apapo leyin annabi sallallahu alaihi wasallam umawo fe ja awon eyan ya awon eyan lawon o se si mo won le pa awon musulmi lo won si nta fitina le nu esin umo wa ko won jo ngba ta gba umo ka won ton umo wa ni ki won dana so won Abdullah ibn Abbas do ni umo u eleyi o si nu esin cha nabi dana so en kan ri sallallahu alaihi wasallam umo da ke o wa lo da e je n tu ka wa nabi fun pe la tu adib bi adabi la anabi lo wi pe in toro ba mo fi nje yan ya e mo fi je yan ya allah umo wu ni soda ko ibn Abbas o to ni Abdullah ibn Abbas so mu sha se awon wala ya Abdullah ibn Abbas o fe ma wa se pe Abdullah ibn Abbas lo gba umo wo gba o ni da ke oro wa ko jora won ya yin amo leyan anabi ikan na ni wa sallallahu alaihi wasallam owo ti le ko ri ni bi o toto ikan na lo ye ka je in ta won ni ta na fi sheku nu won fi tori ko ira ton ni safa kan ki won wa gbogbo ode gbogbo eni to ba fe ko won na leyin won fi ko ira won fi jise olohun won fi lara won fi jise olohun won fi tori be ohun na ni won wi gbogbo opa ko wa duo ko wa mo ba won join group bo ni o ti jabo bo ni o ti subu allah en ti baba fi sheku ta fi ran ti won bayi al ikhlas se mi mo ni o masha allah ali o pise ta ba se pata ti o ba si se mi mo nbe asan lasan o sin kankan be eye kan be e ma n ba ikan nu awon afa agbata na e ma n ba won joko e si mo pe eye aye ko to te ba mo saba so won dada legbe re to ba ye aye o pada mo so nkan te ba n so a mo se la ilaha illallah eye yi ti wa gbo de bi pe eye yi na ti wa mo la ilaha illallah ti wa mo ri o wa dijo kan eye yi wa ku ngba te eye yi ku leyin bi ose kan àwọn ọmọ eléke wá rí pé inú àfa ò dùn mọ wọn ni àánú kún láì ṣé ò sí inú yín ò dùn mọ àfa ni inú mi ò lè dùn ẹyẹ tó kù yẹ òun ní pa mi lẹkùn ní àfa àárà dọ́gbù ẹyẹ yẹn fún yín àfa ni kì í ṣe ẹyẹ tó kù gẹgẹ ní pa mi lẹkùn ohun tí ń pa mi lẹkùn ni wípé njọ́tà yẹ yóò kú ṣojú mi ni njọ́tà yẹ yóò wá kú olóńgbò kan ló bẹ̀rù bó ti wá bẹ̀rù bó ti mú lọ́rùn báyìí ẹyẹ tó jẹ pé tí bá ń rìn lọ báyìí la ilaha illallah tí bá ń jẹun la ilaha illallah tí bá mú la ilaha illallah olóńgbò yìí wá mú lọ́hùn ẹyẹ yóò wá rí gbólóhùn la ilaha illallah ọlọ́wọ́ rìn-ún ó ní tí tólóńgbò yìí fipá ó ní tí wọ́n ń pa òun lẹ́kùn náà rí pé báwa náà ti ń rí la ilaha illallah yìí ṣé tí kò bá dé ṣé yóò bá la ilaha illallah ọmọ wa lẹ́nu sọ́ọ́ wọ́n bí lẹ́yìn ìzẹ́tẹ̀ mẹ́rin.